ọba ogunji agege gbera lodi ide odun e lode oko labo sipo mebi wona ni ki un iso lat 50 o pogo todun ni le aye bi prince olufemi omo fada irolo omo ni fodun iso opin o sa modun e ki poku odun o e e ki poku odun o a prince olubun ọdẹdẹ tálàmìrẹ o tálàmìrẹ o ó dílé ọmọọba ogunjì ìyẹn lágége sinmi kájọ lọ dílé ìṣọlá o sinmi kájọ lọ ọmọọba ogunjì sinmi kájọ lọ ọkàn lábọ sípò sinmi kájọ lọ ìṣọlá adé sinmi kájọ lọ ìbá kọdá nínú ayé o ìbọn bá ṣẹdá ọrùn òṣùpá akéwì mo rí bọba dúró tì ní lọjọ ogunlé ó dìlé ọmọ lọjọ bí ó ní prince olúbùnmi michael ọmọọba ogunjì agege dákun mọ gbọ́ dídùn ẹnu mi ìṣọlá adé bínú lé ló bá wà ní òde mo lẹ́kùn lé ló bá wà ní òde wò bí ara ló bá wà ní òwò kankan lé lónìí mo rí bá lọ́dọ̀ àwọn bàbá tó gbé bí ọlọ́mọ àyájọ́ bí rẹ̀ ló ní jẹ́ koríjọ òpẹ́lẹ́ ayé pẹ́pẹ́pẹ́ lòún ṣe ilé àárọ̀ o àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ mi tẹ̀ẹ̀nà ara pápá lábẹ́ ti bí kìjàkìjà lábẹ́ ṣin òjòjò níṣòwò kó mọ́lẹ̀ náà já kókókó lárọ̀ tálẹ̀ bàbá foyín sọ́lá mẹ́bí wọ́n náà ní kí n bàbólúwá ti ṣe ọdún ẹ̀ lóde o bàbólúwá ti mí lẹ́yìn ìwò ní fọdún èyí sópin ó mọ ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ ọkàn lábọ́ sípò ọkọ̀ olúwa ṣe yín àṣe ìṣàmọ́dún ọdún owó ọdún ọ̀la ọdún yìí ló sì mọṣe lágbára lọ́wọ́ bá prince olúfẹ́mi ló pè mí sórí aago ọmọ fádà ìró ló ní kí wọ́n mọ̀ kí ọmọ èjè mẹ́jọ ó lọ́rẹ̀ẹ́ mi ní dákun mọ̀ bọ̀ wá bá ń kí wọ́n bá ń kó nínú re wọ́n bá ń kó níwà àárẹ̀ ó ní bọ̀dé pa láwọn bàbá tó gbé bí ọlọ́mọ prince olúbùnmi máa gbọ́ dídùn ẹnu mi ọmọ àwòrí ìlàkẹ̀sán ọmọ olúńlá o ọmọ ọlọ́kọ̀ tó ní iṣẹ́ rí ọmọ wájú ọlọ́kọ̀ ti ṣòwò ẹ̀ǹkùnlé ọlọ́kọ̀ àṣejì gbá lẹ̀kẹ̀ ògèdègédé ọlọ́kọ̀ àtàn yẹ̀bẹ̀yẹ̀bẹ̀ lójú omi ọmọ káfọ́ pàwà káfàjẹ̀wà káwọn fògèdègédé ọwọ́ wà kọ́ délé iṣẹ́ rí ọmọ ọlọ́bẹ ajáyé o ọmọ àárẹ̀ ọ̀nà káka ń fo ọmọ aládèjì wá jíwá lẹ̀kẹ̀ ọmọ egungun létí fi wájú gbọ̀ta ọmọ ògún rombi ní ihò arógun mọ̀ sáà akẹ́sàn ṣẹ́rí ọmọ àgbẹ̀ bí òmùwẹ̀ ọmọ olúńlá ní ihò kíní dọkọ̀ káàkiri ẹ mọ pọ́nrín akẹ́sàn ní dọkọ̀ káàkiri nílé bàbá tó gbé bí ọlọ́mọ ọmọ káfọ́ pàwà káfàjẹ̀wà káwọn fògèdègédé ọwọ́ wà kọ́ délé iṣẹ́ rí òpó ọdún prince olúbùnmi michael ọmọọba ogunjì agége ìwọ ọmọ ní fọdún èyí sópin prince olúfẹmi ọmọ fádà yírò ọmọ olówó òdúwọ májífẹ pẹṣẹrẹ ló ní kí wọn mọ kí ọmọ èjè mẹjọ ó ní kó mọ níjà ọgbà lọwọ àwòkọ ọdún tọba wọn níta ló ń kọrin ewì ṣe ti gbọrẹ òṣùpá akéwì lèmi jẹ èmi láfíjọ akéwì tí wọn ń wí àfíjọ akéwì tó gbòde ọmọ olókè ooo.